Káyọ̀ ní sẹ́yìn ọjọ́ ojú mọ́. Káyọ̀ ní ìlànà ojú mọ́. Káwọn lọ gbọdọ̀ rárá. Káyọ̀ ní sẹ́yìn ọjọ́ ojú mọ́. Káyọ̀ ní ìlànà ojú mọ́. Káwọn lọ gbọdọ̀ rárá. Káyọ̀ ní ìlànà ojú mọ́. Kásìmí lọ́jọ́ ìsáfẹ́. Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé. Ó yẹ kí láti ìgbà òkúta tí ó fi ìgbà wọn rà. Báwo ni ìyá ṣe pàṣẹ àlùmí ìyá rẹ̀ jọ. Báwo ni ìyá ṣe pàṣẹ àlùmí ìyá rẹ̀ jọ. Standard is funny. TGIF. Standard is funny. Olùkọ́sẹ̀ lábàkàrà làbíà. Gbogbo ìgbà ọmọ ṣiṣẹ́ láti oúnjẹ ìgbàdúrà. Olùkọ́sẹ̀ gbogbo ìgbà ọmọ ṣiṣẹ́ tó ṣiṣẹ́ tó wúlò láti oúnjẹ ìgbàdúrà ara rẹ̀. Ọjọ́ ìṣúná ló ti bẹ̀rẹ̀ lábàkàrà àti ara. Omi ẹjọ́ ìfẹ́ kan. Omi ẹjọ́ ìfẹ́ kan. Last Friday of the month, 26th of January, 2024, 2024, 2020 goodness, 2020 success. Shipment, I give it all out. If you like that, you know. We are the people. How do you say that? How do you say that? Tuesday. How do you say that? Wednesday. How do you say that? Thursday. How do you say that? Friday. Bàbá mi là lè jí mú. Káwá ń lè padà rárá. Kálí bá tún lè bẹ̀rẹ̀ sáfẹ́ bò. Pé Kásìmí lè bẹ̀rẹ̀ sáfẹ́. Ọmọ tó bá ti yọ déédéé. Ìwé tó láti lè bẹ̀rẹ̀ sáfẹ́. Tí ó fi ìpàdé rárá o. Ayé ìyàsé. Kásìmí àdúgbò àwùjọ. Ami asere, yasere kasimatu yaya. Ami asere, yasere kasimatu yaya. Bọ́dí bọ́ndé kàdé àwẹ̀, bọ́dí bọ́ndé àmà kàṣẹ́dùn. Yàtọ̀ lókè tó wá mi, káàmù ọ̀rẹ́ àgbọ̀ rẹ̀. Ìbára sí ìwé ìròyìn. Àbí bẹ́ẹ̀ni tó ń gbé àjẹ́ ara. Àwọn ọ̀gá ìṣẹ́gun ara. Bọ́jọ́ alábísí ìgbà lọ́rọ̀ àjọ ìrora ọdún. Àmọ́ ó ṣẹlẹ̀ ọ̀tọ̀ ìṣàkẹ́lẹ̀ rẹ̀. Ẹni sábẹ̀ ìbára sí lọ́sọ̀ ìrora. Òṣìṣẹ́ tẹ́lẹ̀ ní ìtọ́lá. Àjẹjọ́ ìrọ̀pá. Ìrọ̀pá.
àwọn àdúgbò àtúnlẹ̀ débi náà ó ṣe díẹ̀ láti ọdún mẹ́ta tètè ìkẹyìn àdúgbò àtúnlẹ̀ yá àtúnlẹ̀ láwọn tí wọ́n kọ̀ ọ̀kan àtúnlẹ̀ lọ́wọ́ àdàbí àwọn ọmọdé àtúntò àkúnú yẹ 2024 àsọ̀rọ̀ tó sọ́kùn ìdúrà àsọ̀rọ̀ àsálà ìfúra ìdùnnú àtọ́gbà ìlọsíwájú àti ọdún ọdún tó sọ̀rọ̀ ẹ̀hún ìlú àdúgbò. ẹ̀yìn tó ní ìlú tó ní àwùjá ẹ̀yìn tó wà ní tó ẹ̀hún ṣáàbà nígbàdà ẹ̀yìn tó wà ní tó ẹ̀hún àwùjá ṣáàbà nígbàdà ìtẹ̀lẹ́ tó dáadáa lọ báyìí ojú gbogbo yìí yóò tuntun ní ojú àmì àlọ́ tó láàbá kan ìwọ àìsàn tó ṣẹlẹ̀ àdúgbò wọn ló ṣe jẹ́ ọ̀pẹ. àdúgbò ní 2025 years ago láti ẹ̀sìnkú wọ́n ti dá láyé pẹ́tẹ́pẹ́tẹ́ ó dàbẹ́ ìtì ẹ̀rọ àgbàgbà ìdúgbò àwọn ìwé láàrin ọ̀rẹ́ ó fẹsẹ̀ òwúrọ̀. Wọ́n kì í ṣe é ní ìtura ìfàfún. Tòkàtòkà mo ti mọ̀ wọ́n fún yẹn lábàlábà àti òṣèré bẹ̀. Wọ́n bá ṣiṣẹ́ láti mọ́ pé ètò Friday máa ṣe ní ẹ́. Ó dẹ̀dẹ̀ tí mo ń sẹ́dọ̀ ìwọ̀n agbẹ́nu. Sátọ́dé ẹsẹ̀ ìwọ̀n rẹ̀ pàtí o. Kò ní bẹ́ẹ̀ Sunday wọ́n sílẹ̀. Àwọn mùsùlùmí lágbàáyà ìpinnu wọn lọ àṣàlọ tí òògùn. Àwọn oníkà àgbàlagbà àgbà nínú wọn. Òfin wọn rèé ṣọ́ọ̀ṣù. Wọn lọ tó làwọn ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ Sunday tí wọ́n bá darí délé. Wọ́n sì ní lágbàáyà òògùn. Ẹni kò tí wọ́n rí lágbàáyà ọ̀rẹ́dún. Láṣẹ ayé ojúmọ́, ojoojúmọ́ lọ́jọ́ orí lẹ́kọ̀ọ́ tọ̀sẹ̀. 365 days. Ajẹ́ ọdún ní ìlànà àjíbó àwọn ajẹ́ 365. Tábà tí wọ́n rẹ̀ níbi ẹ̀, ajẹ́ 366. Àjíbó láàrin ọ̀sẹ̀ ìyẹn tó ń gbé lọ́dún. Àkéré wọn. Ọmọ dúpọ̀ ẹgbẹ́gun ní jẹ́tà. Ṣé ló máa di ọtí náà bá sí orí rẹ̀ ìyẹn láti mú pé láti kà tó ní lórí ìdúró làágbà àkàrà lọ́dún. Àkéré sí àgbàlagbà lọ́dún. Àkéré sísẹ́. Àgbàlagbà gbogbo everybody báyìí owó ní àwa ọ̀nàgbà ká má ṣe wájọ pọ̀ o iṣẹ́ owó ní aṣèbàṣe ká má ṣe iṣẹ́ ọ̀gá alágbàdà ká má lọ kọ́ lápasọ̀ àlẹ́yẹ lóbẹ́ ìtura lágbàdà pàṣẹ ọ̀nà pé ọlọ́wọ́ sókè rárá ni àgbà tí wọ́n ní yẹn. Gbogbo àwọn tó yà tọ́mà tí wù kó máa tó tọ́mà tí náwó tọ́mà nínú àjùmọ̀lá ìrẹsẹ̀ àgbà àtọ́ ẹni tí wọ́n rẹ̀ àwọn àgbàgbọ́ nílẹ̀ fàánù àrí ètò ìgbókòrò sábà nígbà gbogbo ètò àṣọwọ́
sọ́ọ̀bù ọ̀sán. Adébílé sọ́ọ̀bù ọ̀sán. Adébílé sọ́ọ̀bù ọ̀sán. Tòlé túnbẹ̀ túnbẹ̀ tó yẹ. Wọ́n ní kó lè rẹ̀ ẹ̀kọ́. Ẹbí èkó ní ìlàṣọ ẹ̀ láyé. Kúrò tó ní ìlọ́lọ́sù gbọ́ngbọ́n. Gbàdúrà ìtọ́jú ẹ̀ lọ́wọ́ sí. Wọ́n ní múlò ìfẹ́lẹ̀ ẹ̀kọ́kọ́. Iṣẹ́ ìdáni ìgbàgbọ́ ẹ̀rọ ayé. Lórí fún mi lórí ọ̀rọ̀ àkọ́kọ́. Ètò ọ̀gá àwọn aṣáájú. China ọ̀gbìn ìbáṣe. Àní China ọ̀gbìn ìbáṣe. Ibi ni Bukes. China ọ̀gbìn ìbáṣe. Bukes club. Ìtura ọ̀gbìn ẹ̀gbìn. Bukes street. Àjíwọ́lẹ̀ bàṣẹ. Bukes club ọ̀gbìn ìrẹ́ńtà ìlú. Ìrẹ́ńtà ìrẹ́ ìbáṣe. Alákòóbá rẹ̀ wọ́n. Àwọn tí mi ní sẹ́dá ẹ̀rọ̀ṣẹ́. Àwọn tí mi ní sẹ́tà l'Amẹ́ríkà. Mo ṣe wọn jẹ́ ìlú ẹ̀gbọ́nlé. Alákòó tí mi ní sẹ́tà l'Amẹ́ríkà. Ìwọ̀n tí mo sábà ń sọ̀rọ̀. Alákòó ládùúgbò àkóso. Àgbègbè wa. Bàbá wa. Ó ṣeun èjì dé. Bísítà lóògùn ọ̀kàrẹ̀ òjìdé. Ọmọlú ọmọ Mùsùlùmí òògùn ọ̀kàrẹ̀ òjìdé. Ojú bísítà lóògùn ọmọ ọ̀gára. Olú ọmọ Mùsùlùmí Àyìndé ọmọ Akínsọ̀ ẹ̀yà. Ojú bísítà lóògùn ọ̀kàrẹ̀ òjìdé. Ìyá òjìdé ni wọ́n bẹ̀rẹ̀ bísíbísí. Bísíbí òjìdé. Balógun tòdó dára ní ìbára òjìdé bísíbísí. Ọmọ màmá orí ẹsẹ̀ ẹ̀gbọ́n bá so. Ó náwó MC Akínsọ́yà olú ọmọ ṣe. Egungun bàbá gbé mi o. Òjìdé bàbá gbé mi o. Ebi egungun gbọ́dọ̀ gbèdéa. Táyọ̀ bàbá yọ̀ọ́ mi. Òjìbò ẹ̀sùn pé ẹni tó yẹ ó tẹ̀lé ibi tí mo lọ. Ó dẹ̀ já ètò lọ ìwọ̀n. Olú ọmọ mi sí Àyìndé. Òjìbò ṣàdéhùn mi ò fi síbísí. Ọmọ MC Musiliu Àyìndé. Oṣù Bísítà lóògùn Òjìdé o. Òjìdé ní wọ́n bò bísíbísí. Bísí ẹ̀jẹ̀ gbòòsà. Ẹ̀jẹ̀ gbòòsà. Ẹ̀jẹ̀ gbòòsà Òjìdé. Ẹ máa ṣe gbòòsà. Òjìdé ẹ̀jẹ̀ gbòòsà. Ẹ̀jẹ̀ gbòòsà. Ẹ̀jẹ̀ gbòòsà. Ẹ máa ṣe gbòòsà. Òun pírẹsidẹ̀ntì ẹ bá ń ṣe gbòòsà. Ẹ̀jẹ̀ gbòòsà. Bàbá Akínsọ́yà òun Àyìndé. Lẹ́bàálẹ̀ èdè àjọ bísíbísí. Òjìdé ní owó ìdẹ́kùsì ọmọ ṣọ́nù. Títí ọ̀gá rẹ̀ òjòjò. Alákùnbọ̀ ẹlẹgbẹ́ lágbàdo. Gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Alákùnbọ̀ ẹlẹgbẹ́ lágbàdo pàlọ́. Gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Òjòjò alábíwéyà. Lórí rẹ̀ ọ̀tọ̀ ẹ̀ka mímọ́. Àwọn alábòsí ẹ̀ ọ̀la ìlọ́pọ̀ à.
ṣe ọmọ ọ̀gá gbogbo lórí ilé ẹ̀dọ́ ọkà wíwọ́ àwọn alágbó sí ẹ̀rọ ọ̀la ẹ̀rọ ṣíṣí ayọ̀pla ayọ̀pla tó bí ẹ̀pla ayọ̀pla ṣíṣí ọmọ ọ̀gá ayọ̀pla lókèjì ayọ̀pla ọ̀pọ̀lọpọ̀ swiss ọ̀pọ̀lọpọ̀ swiss ọ̀pọ̀lọpọ̀ ẹ̀fẹ̀ ṣáyà tó bí ẹ̀pla ayọ̀pla ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dì crave ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀fẹ̀ ṣáyà ó ní ọ̀pọ̀lọpọ̀ crave. ẹgbẹ́ wo. Bàárí pásítọ̀ tó máa wà ṣe pé. èyí tó ṣe pé ọkùnrin rẹ̀ rí ni ìdí. Ṣíṣí. èyí tó bá dìjú ọ̀rọ̀ tó lè bẹ́ẹ̀ yíyan. Ó láti máa ní gbogbo wa lè bá ta o. èyí tó mi lọ́kàn fún èrè ló bẹ́ẹ̀ ń bọ̀. Ìyá kí wọ́n dídé wí bá ṣe. ó ní wọ́n ṣe. Ṣíṣí ní lọ́dọ̀ wọn dídé wí bá ṣe o. Orúkọ Nàìjíríà nínú kúrè. Orúkọ náà ayélujára ìjọba. Ebi ogun kọ̀kọ̀. Ebi ogun kọ̀kọ̀ jẹ̀kọ̀. Ebi ogun kọ̀kọ̀ bánsá. ọmọ ọmọ mi ebi ogun kọ̀kọ̀ Bánsá níta. Ayé àbọ̀ lọ́rọ̀ mọ́ ọmọ mi ò yóò bánsá. Àmọ́ lọ́rọ̀ mọ́ ọmọ mi ò. Ìwé bánsá níta. Ọmọ máa sọ ẹsẹ̀ ìwé ti pẹ́ ní ọdún. Bánsá ní ìta mọ̀ ìṣe. Ẹ̀rọ tàbọ̀ lọ́rọ̀ ọmọ mọ́ mi. Bánsá níta ní àtàbọ̀ lọ́rọ̀. Ọmọ máa sọ ẹsẹ̀ ìmọ̀ṣẹ́ bánsá. Ojú bánsá ní ìta máa rí o. Bánsá ní ìta òkà ìmọ̀ṣẹ́. Ọmọ kò kì í ṣẹ̀ṣẹ̀ náà. Àdúgbò kì í ṣẹ̀ṣẹ̀. Àwọn sọ́jà ti kékeré dòdò. Ayé àbọ̀lọ́rẹ́ àdúgbò kì í ṣẹ̀ṣẹ̀ sẹ́. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ayé àtàbọ̀ ó kì í ṣẹ̀ṣẹ̀. Ẹ fura ooo, ẹ fura. Ẹ fura, ẹ fura. Ọ̀tá pẹ̀lẹ́ ìyàwó. Ẹ fura kàsí. Ẹ fura. Ọmọ nílẹ̀ ẹni tí wọ́n. Èyí ọjọ́ nílẹ̀ àti mú wọn ṣe. Ẹ fura. Àìkè. Ẹ fura, ẹ fura. Oṣù Túndé Túndé tó rìn ní ọmọ pàṣẹ ọmọ wèrè oṣù ẹ̀fúra kàṣímẹ́rin ojú ìṣì tutù bàbá ò tí ì dínra ẹ̀pẹ́ ojú ìṣì tutù àlàyé ò tí ì dínra ẹ̀pẹ́ tí ó rá àwọn ètò ọ̀run pákó bàbá ò tí ì dínra ẹ̀pẹ́ ojú ìṣì tutù ẹ̀fúra ẹ̀fúra ọ̀tá kan lẹ́yìn ìlú kàṣí ẹ̀fúra ọmọ onílẹ̀ ẹ̀fúra ẹ̀fúra kàṣí ìwọ̀n ọ̀gbọ̀n ìyẹn bẹ nílà àti mú oṣù. Oye túbétúbé ẹ máa mú ṣe ọ̀ríjìnà
ọjọ́ máa dúpọ̀ òkun ọtún ọmọ bá sọ ẹ̀rọ ìyànṣẹ́ tún dé wọ́n kí ẹ ọ́ ilẹ̀ tí ó rán òun tún dé ọ́ ẹ fúra kà sí ọmọ onílẹ̀ ní tirẹ̀ ìwé ẹgbẹ́ bí láti mú ìwé ọmọ bá sọ ọmọ sáyidì ìsàrídọ́ńtò sáyidọ́ pápá ọ̀ṣọ́ ilé tí rọrùn ṣáájú ìwé ìyàmúdá ìrọ̀rùn gbogbo pákó àmúdánù ọ̀dọ̀ ìsẹ́yìn rọrùn ẹ fúra kà sí ẹ̀mí àwọn tẹ̀gbẹ́ mú ẹgbẹ́ ní láti mú ọmọ tẹ̀lé ọ̀ṣọ́ ojú kà sí ìwọ̀n ọ̀ṣọ́ ẹ fúra ẹ fúra because ọ̀tá pọ̀ lẹ́yìn òkà sí ẹ fúra dáadáa ẹ fura ọmọ àdúgbò yìí ẹ fura àdúgbò ló wà yìí. ọ̀tá tó lẹ́yìn o ẹ fura. àdúgbò ló wà yìí ẹ fúra kà sí ojú iṣu tútù bàbá òtún ìtura ìpẹ́ láàárọ̀ bàgàlà gbogbo wọn ojú tútù láàárọ̀ bàgà fàṣọ ojú láti ríran àdúgbò lára ojú láti rí gbogbo nǹkan kúnlé láàárọ̀ bàgà àgbègbè rẹ̀ tó yí dé rárá ilé kásímẹ̀ ẹ̀yàn fúra màdúró. àwọn ṣẹ́gun lára èèyàn ṣẹ́gun ni èèyàn ṣẹ́gun lára rẹ̀ ni ọmọ báwo. èmi náà kí ẹ èmi ọlọ́gbẹ́ ọ̀sẹ̀ èmi nìkan. èmi náà kí ẹ èmi nìkan. oṣù ní màmá sọ́ọ̀nù ẹ̀yìn alábí àmàrà ṣọ́gbẹ́lá ó ti fẹ́gàn ṣọ́gbẹ́lá kú. èmi nìkan. ó ti fẹ́gàn alábí ní ìwéṣẹ̀. èmi lọ́lẹ́. àwọn sí gbogbo ìwọ̀n sí gbogbo ní ipò ní màmá onímọ̀má sọ́ọ̀nù ẹ̀yìn àwọn òkè sí gbogbo ìwọ̀n sí gbogbo káyọ̀ ní màmá ìpínlẹ̀ èmi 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 náà kí ẹ èmi nìkan. èèyàn tó ní ìmáǹdẹ̀ òde ìlú láyé mi ṣọ́gbẹ́lá kú. èmi náà kí ẹ èmi lọ́lẹ́. èmi ìbọn ni wọ́n èmi lọ́mọ. ẹni tó máa bá lọ ọmọ ẹlẹgbà kò sóyà kan tó yà wá rẹ ẹni tó máa bá lọ ọlọ́run ẹlẹgbà kò sóyà kan. ẹni tó máa bá lọ ọlọ́run ẹlẹgbà kò sóyà kan. ọmọ tó kí nínú sọ ìyá dákun má ní kíkọ sọ èmi màmá nínú ìlú làbálẹ̀ lórí ìlú tọrọ ní gbèsè. alábí àmà àdúlé orí màmá sọ́dọ̀ ìwòjò ó ṣe ó ní màmá àwọn àkókò bọ́ksà fúnṣọ èèyàn àkókò bọ́ksà ó ṣe kàn ó èèyàn lálá èèyàn àwọn tó ní máa ń kọ́ ní tirẹ̀ ó ní màmá sọ́dọ̀ èèyàn ìgbà bàbá àwọn ọkùnrin èkó ṣègò ó ní pé èkó ṣègò ó ní màmá sọ́dọ̀ èkó èkó bébí bọ́ọ̀lù èkó bàbá èkúté ó ní màmá sọ́dọ̀ ìṣòǹgbà ó àjíwọ́lá ó fẹ́ ìjọba tí àwọn ọkùnrin alábí mọ́rọ̀ òní ọ̀rọ̀ pàṣẹ náà ń rẹ́
bàbá Èjìgbò. Àwọn ọmọ ńlá ní gbogbo Èjìgbò. Ìwọ Fẹ́mi Olóhùn bàbá Èjìgbò. Ó ṣe onímọ̀ràn. Bàbáyà ọkọ̀ Cynthia. Ó lọ bẹ́ẹ̀. Ó dúró di bí ogún lọ́la bọ́ọ̀gà mi àlàbí ó ti pẹ́ gan. Òun ṣí ìpópó. Òṣèlú àríkẹ́. Ó ní màá má sọ̀rọ̀ ẹ̀yìn ní àwòtá àkókò mi bọ́ọ̀sà. Àwọn tó ní màgà ìlúṣó. Òṣè ọkọ̀ mọ́ríà bàbá Cynthia. Ọkọ̀ mọ́ríà ní ìwé pé lọ bàbá Cynthia. Ìyẹn kan lè gbà sóòtì gbà. ọ̀rọ̀ lọ́wọ́ máa sọ. Òṣèwọ̀n ní ìgbà ẹ̀kọ́. Èèyàn ti tó ní màmá ẹ̀mí sáwọn náà. ọmọ mi ẹ máa wò. Ọ̀nà òṣìṣàmà nígbà gọ́ọ̀mẹ́ntì. Wọ́n náà ò bá ń pè é. Àwọn ìtọ́nà òbí bá ń pè é. Oṣù ní màmá mi sọ̀rọ̀ náà. Ìyẹn láàlá àmúṣọ́. Ó kárí ó sọ̀rọ̀ náà. Oníbàárà ọkọ̀ mẹ́ríà. Òṣèré bàbá Cynthia. Ó ti pẹ́. Ó ti wù pẹ́gun àlàbíọ́lá ọ̀gbáká nígbòdò ìṣẹ̀lẹ̀ o. Gbogbo ìṣẹ̀lẹ̀ pátápátá kò ṣèbí kò ṣàná. Ó ti pẹ́gun jí wọlé bọ̀sọ́wà. Ẹ̀ ti máa gbórúkọ ẹ̀ nínú láìfún wa tipẹ́tipẹ́. Oní màmá tó jẹ́ sọ́nà rìn ní ìmọ̀ṣẹ́. Bọ́ọ̀dọ̀ tó fi tí ì dé. Ìdọ́gbé wa ṣe o. Onímọ̀mọ́ Sunday tóbi tòde jíbọ́ lọ́bà sọ. Kejìlá ní gbẹ̀lẹ̀kẹ̀. Bàṣẹ́wẹ̀ ni wọ́n tó. Ó ti là lórí dédé o. Àti àtúntẹ̀ rẹ̀ òun tòde òun tó ní. Ọ̀dàyà lálùmọ́lẹ̀ lórí Òun tòde òun. Ìwé jí pọ̀pọ̀ odóríkúrẹ́ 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 everybody ló wà. Kejìlá ọlọ́run àlelọ́ta. Ìtẹnumẹ́rì mọ́mọ́ láyé bàrọ̀dún rẹ̀. Ogun àmà láìpẹ́ ọdún iṣẹ́ tí ó fún wa. Àwọn àkókò bọ́ksà. Àwọn àkókò bọ́ksà. Èèyàn ṣí fòfò ṣe àwọn òtítà. Agbẹ́wọ́ tajà ní ilẹ̀ gàmù fúnfún. Pablo. Ó ṣe òtítà o. Agbẹ́wọ́ tajà ní ilẹ̀ gàmù. Èèyàn kejì. Ó ṣe Pablo. òtítà. Pablo. Èèyàn kejì. Ọlọ́gbẹ̀lẹ̀ ara ara láàrin ara. Àwọn làbúrò ń gbé ní ilẹ̀ gàmù. Ó ṣe lẹ́gà fúnfún. Báyìí náà ní lẹ́gà. Báyìí náà ní mú fún lẹ́gà. Àti pé báyìí náà ní ẹgbẹ́ sírì lúkúlúkú. Òjò jíjà mi àwọn òdì tó sírì lúkúlúkú. Ọlọ́pàá ìjọba. Ìwọ̀n tó jíjà mi. Ìwọ̀n tó sírì lúkúlúkú. Olùbàdàn bá nígbà ó. Ó máa tẹ́ ẹ máa rí yóò ṣe. Òṣèlú fún lẹ́gà ọmọ òde ìgbàlú tó ṣe ọ. Lẹ́yìn tó ṣe ọ. Olùbàdàn bá nígbà ó. Ó máa tẹ́ ẹ máa rí yóò ṣe. Mo fún lẹ́gà ọmọ òde ìgbàlú tó ṣe ọ. Lẹ́yìn tó ṣe ọ. Mo fún lẹ́gà aṣọ ńlá kọ́ máa rí ńlá o. Aṣọ ńlá kọ́ máa rí ńlá o. Rí ńlá. Ó ní aṣọ ńlá kọ́ máa rí ńlá o. Ó ní Aṣọ ńlá kọ́ máa rí ńlá o. ọmọ rẹ̀ Rí ńlá. Oníjọ́mi èdùá. Èdùá rẹ̀ ṣọ́mi bàbá. Òjìká oníjọ́mi èdùá.
Èdùmàrè ṣọ́ọ̀bì Ìrántí ṣọ́ọ̀bì mi kó àgbà o. ṣùgbọ́n lóun rẹ̀ gbà nílẹ̀. Gbogbo ọmọdé ṣe Gbogbo ọlọ́run á gbà ilẹ̀ o. Gbogbo ọmọdé ṣe o. Gbogbo ọmọdé ṣe o. ṣùgbọ́n lóun rẹ̀ gbà nílẹ̀ o. Gbogbo ọmọdé ṣe Gbogbo ọlọ́run á gbà ilẹ̀ o. Gbogbo ọmọdé Gbogbo ọmọdé ṣe. Gbogbo ọlọ́mọ kékeré kan tó ṣe é já gbàlagbà. Orúkọ ọmọdé ẹ̀wọ́ ní sọ̀rọ̀ Ojú kan. èmi ló yẹ bí sábà súnmọ́. Àwọn tí mo kú ọmọ kékeré ẹ̀rọ òṣèjàgbá. Òṣèjàgbá para ọ̀rọ̀ ń dáhùn. Wúrà àjàjì ẹ̀jẹ̀ tàbí àbù. Ọlọ́mọ kékeré kan tó ṣe é já gbàlagbà ojú. Orúkọ ọmọdé ẹ̀wọ́ ní sọ̀rọ̀ èèyàn kankan. Èmi ló yẹ bí sábà súnmọ́. Àgbàlagbà ọmọ ẹ̀rọ òṣèjàgbá. Ó ṣe jàgbá lágbàá Ẹ̀bọ̀n ọlọ́run tó yìnyín adúró àgbàlagbà ọmọṣẹ́. Ọlọ́ládé mi tó yìnyín adúró àgbàlagbà ọmọṣẹ́. Ó ṣe Mr. Performer lọ́ládé òlẹ́rọ tó yìnyín adúró àgbàlagbà ọlọ́run tó yìnyín adúró. Ó ṣe ojú ìjà èèyàn tó bá jù mí jọ́ ní ìròyìn oṣù. Èèyàn bá jù mí ìjà ní ìròyìn oṣù. Èèyàn tó sì rí lókolóko. Gbogbo tí mi lọ sọ. Àwọn ní ti mi lọ ní ti ẹ̀rọ ògùn ló bá so. Ṣọ́mi ìgbà. Èdùmàrè ṣọ́ọ̀bì ṣọ́ọ̀bì onímọ̀ọ́mà ọmọ dáadáa wò. Ṣọ́mi ìgbà. Èdùmàrè ṣọ́ọ̀bì ṣọ́ọ̀bì Ọlọ́run yóò gbà nílẹ̀ o. gbogbo ọmọdé ṣe ọlọ́run àgbà ní ẹ̀. Gbogbo ọmọdé oṣù ọ̀tọ̀ni. àbọ̀lọ́rẹ́ sọ̀rọ̀ sókè kan. Pásítọ̀ ìyẹn wà lálẹ́ ìgbà pásítọ̀. Pásítọ̀ aláṣẹ àdúgbò pásítọ̀ ẹrú sọpẹ́ ẹgbẹ́. Ó ṣe kíkọ́. Ẹ̀gbọ́n wọn já mi òdì kan. Àwọn ti ké wọn di ultimate. Ó ti pẹ́ gbogbo èkó fẹ́ di ràmàrà sí ojúbọ̀ lẹ́ṣọ́ gan. Ìkárí ó ti bọ̀. Alágbára máa jalè náà rẹ̀. Ó ṣe kíkọ́. Jáàmì òye mọ̀ṣọ́. Àwọn ti ké wọn di ultimate. Alágbára máa jalè náà rẹ̀. Ẹkún kalẹ̀ ojú wa. Ìlọ́yà. Òde òkú ẹ̀rí. Àwọn ìlọ́yà ayọ̀ fún ìsúpa. Wọ́n náà ò bá mi àlàtẹ́ ọ̀lọ́tẹ́ ọ̀kọ́lọ́mbọ̀. Àti kábíyèsí mi ọ̀lọ́ òní tí ẹ o. Israel Manchester o, tájú òní ní ìṣọ̀lá, ogun bí o, òní tí ẹ fara.
ó kárí lọ́yà òkú ẹ̀mí lọ́yà òkú ẹ̀mí tó ná tọ́jú ìsìnbà yọmí ìsìnbà ọmọṣẹ́ ẹ tọ́jú olówó ìsìnbà ìsìnbà ọmọṣẹ́ wọn lọ́yà òkú yẹmí tọ́jú lọ́yà yọmí ìsìnbà ó lọ́tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ kúnlẹ̀ lábàkà ní àlàbí orin náà wọ́n náà Buhari ọ̀rọ̀ lọ́tọ̀ wọ́n náà ó káàbíyèsí omi tìrẹ àfárá ìṣọ̀lá ní ìwọ̀n bò Israel Majesty kàdé pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ káṣẹ́ ìpẹ́ lẹ́nu bọ́ọ̀nù tó fẹ́ yíwá ẹṣin ọ̀tá ó jẹ́ pẹ́pẹ́ lọ́yà yọ omi sí ń pa náà rìn ọ́ èèyàn lọ́yà òkú yẹ kí ó ṣe mo ti lé òun ra yẹ ní ìsìnká mo ti lé òun ra yẹ ní ìsìnká àbúrò tó lé àgbègbè àbúrò tó lé àgbègbè ìṣẹ̀lẹ̀ ayọ̀ yẹ ní ìsìnká àwọn tó bí ẹni lẹ́yà yọmí sí ibà lẹ́yà yọmí sí ibà lẹ́yà yọmí sí ibà lẹ́yà yọmí sí ibà. ó ní àwọn bàtú iye ojú lọ́wọ́ mi sí ibà. ó ní àwọn bàtú iye lọ́yà òkú yẹn mi náà gbogbo ìgbà tí mo máa ṣe ẹ wá bá ti mi ẹ wá bá ti mi ẹgbẹ̀rún máa sọ pé ìyá ìsìnkà jọ máa sọ pé ìyá. ọdún ẹ máa sọ pé ìyá ò gbàgbọ́ ẹ máa sọ pé ìyá. àwọn ọmọ Buhari ọlọ́tọ̀ ẹ máa sọ pé ìyá. lọ́wọ́ yọ mí sí báyìí ẹ máa sọ pé ìyá. lọ́wọ́ àbúrò ẹbí ni wọ́n bèrè ẹ máa sọ pé ìyá. farawé ooo ètò rẹ̀ ojú kan sí lára sí ara ojú káwọ́ padà lọ ìsìnbà ìṣẹ̀lẹ̀ ayọ̀ bí ìsìnbà. ayé kò tún bá ọ̀dọ̀ lọ. Fàfàrè pàṣẹ ní fàfàrè ooo ètò rẹ̀ ojú kan sí láwá sí ojú kájọ kájà lọ́ọ̀mù tòbí. onílé bàbá ẹlẹ́jà àwọn aṣíwájú mo ṣe tún bí aṣíwájú ojú káyọ̀ tó yẹ. nínú ní Àbújá èrò Àbújá nínú ìwé wọn ṣe aṣíwájú tó nàrí mi ẹ̀yin èèyàn táwọn bá a lè ń kárí tó bẹ nílùú Spain ní ọkọ ìyàwó tuntun. àwọn fẹ́mi apàṣẹ ọ̀gá aláṣẹ NFP anẹ́fì bàbá ayọ̀ká nílùú Germany ní oṣù bàbá sẹ́yà aṣíwájú tó wù náà. Oh, 2000. We are Baslo. Oh, aláṣẹ máa ní ìdá Baslo. Baslo. Ìwọ̀n wa Baslo. aláṣẹ máa ní ìdá Baslo.
tó nílẹ̀ àwọn tó bí aṣíwájú fàásùlò ẹgbẹ́ aláṣẹ alóòdà fàásùlò ó tọ̀nà wọlé ó ṣáná fàásùlò ó ṣáná sí wọn ló fàásùlò aláṣẹ alóòdà fàásùlò. Fàásùlò sọ́nù gbogbo bí sí bọ́ọ̀dì lẹ́nu. Azulu kanu àdúgbò ẹ̀yẹ. Jẹ́jẹ́ ló ní ẹ̀ṣọ́ gbà yẹn. Jẹ́jẹ́ ló ní ẹ̀ṣọ́ gbà yẹn. Ẹ̀ṣọ́ gbà yẹn. Ẹ̀yin lẹ́yìn rẹ̀ kú tó gbogbo. Ẹ̀rọ ẹ̀ máa sọ fún ẹ̀rọ rẹ̀ ń pa. Àṣírí kọ́wé máa ní jáàsì rẹ̀ jẹjẹ. Túndé ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ojú sọ pé jẹ́jẹ́ èèyàn tá a ná dìbò èèyàn bíi Bọ́lá Adénúgà àádọ́dọ̀ fúnákò ojú sọ pé jẹ́jẹ́ èèyàn Baslo alùpàgùnlé làbàgàmì àlàbí oṣù jẹjẹ sọ̀rọ̀ ẹ̀mẹ́ o ojú sọ̀rọ̀ ẹ̀rí jẹ́jẹ́jẹ́jẹ́ ó ní bàbá mi sọ ẹ̀mẹ́ o. Ọkọ̀ mẹ́rìá nílé bàbá Cynthia ìyá àkókò bọ́ksá ẹ̀mọ́ṣẹ́ àwọn ti sọ̀rọ̀ èkó òṣèkó kì í wá ọlọ́pẹ̀lá ìbáka ìbáwá sí jẹjẹ wàrà fáná wọn ká ẹ̀ẹ́líà àgbẹ̀dá ńlá lábọ́ pé kò ṣe ìjọba. Olóyè máa fi àwọn tuntun gbé. Olóyè yàmàyàmá adókó parọ́ ẹ̀. Ojúlówó òun máa fi àbáàzí. Èèyàn lóhùn yàmàyàmá adókó parọ́ ẹ̀. Ojúlówó òun máa fi àjíbá. Kí ni ìyàtọ̀ nínú máa fi àjíbá o? Àti yàmàyàmá làbàgàbà so. Olóyè yàmàyàmá adókó parọ́ ẹ̀. Ojúlówó máa fi à. Èèyàn tuntun bẹ́ẹ̀ ọ̀dọ̀ ètò múṣí. Oṣù jẹ́jẹ́ sọ́nẹ́rì gbòǹgbò. Ìrẹ́ jẹ́jẹ́ sọ́nẹ́rì ìránṣẹ́. Èèyàn pátánbọ̀ nákò. Abímbọ́lá Adénúgà bàbá bárì ìránṣẹ́. Túndé múṣí ọmọ líle ògbọ́. Abímbọ́lá tẹ́tẹ́dẹ̀ Anábọ̀ nákò. Túndé ọmọ múṣí. Ẹtọ́jú kan fi nákò. Ẹtọ́jú tó ń já nákò ní ẹ̀bá ń tọ́jú ẹsẹ̀ dandan. Mafia alias yamayama mafia ìhòòhò. A ní olórúkọ padà ó tún lóhùn mafia fàṣọ. Kí ni ìyá àtọ̀nínú mafia àti yamayama? Ajíbọ́lá ẹsẹ̀ ògùnrùngùn. Èèyàn tún dé múṣì ṣàwọn ọ̀dọ̀ lọ́túnlọ́tún. Ẹni jẹ́jẹ́ sọ̀rọ̀ rí mímí. Ẹni jẹ́jẹ́ sọ̀rọ̀ rí àwọn. Ọba àti ẹni jẹ́jẹ́ sọ̀rọ̀ rí àwọn. Oje jẹ́jẹ́ Sunday. Èyí tọ́nà dáhùn ọ̀bẹ náà kọ́. Ẹni jẹ́jẹ́ sọ̀rọ̀ rí àwọn. Owó bàbá báyìí rẹ̀ kò jẹ́jẹ́ sọ̀rọ̀ rí àwọn. Ẹni jẹ́jẹ́ sọ̀rọ̀ rí àwọn. Oje jẹ́jẹ́ èyí ọ̀nàdọ̀ nágo èyí bàbá bọ́ọ̀rì jẹ́jẹ́ ìsàntò. Ẹni jẹ́jẹ́ sọ̀rọ̀ rí o. Àwọn tó fún ara rẹ̀ ẹni jẹ́jẹ́ sọ̀rọ̀ rí o. Àlèbàbí Ẹni jẹ́jẹ́ sọ̀rọ̀ rí o. Jẹ́jẹ́ là ń pa sí i. Bàbá àgàtà ara mi ti dé. Báyìí bàbá náà ti kà. Ọ̀rọ̀ máa ń rí ìjọba ṣọ́ra máa ń rò.
jọjọ láyé bá sọmọ ìjọba àjọjọ aláwọ ti dé dáìbò àwọn àbákan ti kà ọmọ láyé ìjọba iṣẹ́ ó tún ní jọjọ o jọjọ láyé bá. èkejì èèyàn yìí. ìrìn àtọ̀dá lóko gbẹjọ́ o jọjọ láyé bá. ìrìn àtọ̀dá ṣe jọjọ yóò ra epo pélé ta sẹ́ o èèyàn tó ṣe kiri àyíṣà jẹ́jẹ́ o gbogbo làwọn gbà. jẹ́ ẹ̀jẹ̀ ní alárin. jẹ́jẹ́ o gbogbo làwọn gbà. èèyàn tó ṣe jẹ́jẹ́ ìròyìn láyé pé pélé ta sẹ́ o ẹbí tó ṣe kí a bẹ̀rẹ̀. àwọn àtọ̀dá ilé pé. ilé ayé gba gidi káṣe jẹ́jẹ́ ní ara mi nígbà ilé ayé. káṣe jẹ́jẹ́ ní. ẹsẹ̀ pẹ̀lẹ́ sáré ní ayé Halima. a ti pé ọbẹ̀ òràn Halima. ó máa wà bá lẹ́yìn ìwọ̀n ìṣẹ́ jẹ́jẹ́ gbogbo nǹkan tí wọ́n bá dẹ̀ lò ó máa ṣe àga. ó para tí a ga. ó para tí a ga. jẹ́jẹ́ gbogbo aṣọ tí wọ́n bá dẹ̀ lò ó máa ṣe àga. ọmọ orí kòkò. gbogbo nǹkan tí wọ́n bá dẹ̀ lò. Halima ó para tí a ga. jẹ́jẹ́ gbogbo nǹkan tí wọ́n bá dẹ̀ lò ó máa ṣe àga. Oníkọ́lọ́run ṣe my story from his grace to grace from shame to fame from pain to gain shape my story to glory from his grace to grace Halima shape my story to glory jẹ́jẹ́ Ọlọ́run ṣe my story from his grace to grace from shame to fame from pain to alábẹ́lẹ̀ òye jẹ́jẹ́jẹ́ jẹ́jẹ́ mi Sunday ọ̀hún ọ̀gbẹ́ ó gbé tẹ́lẹ̀ ó ti pẹ́ tó ti ń jayé jẹ́jẹ́ Sunday ayé mi jẹ́ lẹ́sàn-án rí òun lágbára lọ. alẹ́ ẹsẹ̀ pé ṣé wàá nìkan ní. èèyàn kan. ojú jẹjẹ Sunday ìyáwó ojú Sunday jẹjẹjẹjẹ gbogbo Dublin pátápátá àwọn tí Irish lẹ́rìn ẹ̀ o èyí pa àṣírí òmùṣe èyí pa àṣírí bá ṣòro òmùṣe èkejì. jẹjẹ Sunday òmùkọ ó dúró lákọ. èyí tó bí ara yóò káyọ̀ o. ojú jẹjẹ mi Sunday yóò ti pẹ́ ọ́ lẹ́wọ́ Sunday jẹjẹjẹjẹ alfa ọ̀sẹ̀ ẹ̀yọ̀ jẹjẹ Sunday gbogbo Dublin jẹjẹ o dáhùn Sunday jẹjẹ ọmọ màkà ọ̀sẹ̀ jẹjẹjẹjẹ. ìbára sí alára tó jọlọpẹ olórí bàbá sọ̀rọ̀ rìn tó jẹ́jẹ́jẹ́ olóòfẹ́ wọn bá síbẹ̀ àwọn dàbò bíi pé wọn ò lè sọ lábàjá lójú ilé sọ̀rọ̀ rìn tó jẹ́jẹ́jẹ́ olóòfẹ́ wọn bá síbẹ̀ àwọn dàbò bíi pé wọn ò lè sọ lábàjá láìda lójú ẹsẹ̀ wọn kí ọjọ́ Sunday jẹ́jẹ́ o àwọn tí tọ́ bí jẹ́jẹ́ o Sunday o jẹ́jẹ́ ìmúṣẹ. onímọ̀mọ́ Sunday èèyàn kan. olóòfẹ́ wọn bá súnmọ́ àwọn dàdí olóòfẹ́ wọn bá súnmọ́ àwọn dàdí mi pé bífìs. ó lè sọ̀rọ̀ bá súnmọ́ láìdán lójú ẹsẹ̀ wọn kí o làbáńdà balẹ̀ láàrọ̀ ìmúṣẹ. ó bẹ́ẹ̀
òṣèré àdúgbò rẹ ọmọ tó dùn ó bẹ̀rẹ̀ ọ̀ṣẹ́ wálé. big fish. ọlọ́gbẹ́kùn ni akẹ́wà ní ara ìlú ẹjẹ́ wá proprietor ọ̀fà bàbá. àwa lẹ́yìn o tó kẹ́ fún wa ní kàrin àwọn àbọ̀ ìrẹsì wa. èrò lọ́hùn nínú ayé mi mo jẹ́ mo lè mú mi sí. wálé rádò. èèyàn kọ́kọ́ lé pé láyọ̀ sí lórí. èèyàn kọ́ lè ṣí é pé wúrà lé lórí. gbọ́dọ̀ káyọ̀ wọ́n ní ìgbára ètò ìgbára lọ. ìkí arúgbó òṣìnà ń ṣe káàmọ̀. ọmọdé ó ní Pasuma ọ̀hún dá o. àwọn ọlọ́mọ mi. ọmọdé ló ní Pasuma ọ̀hún dá o. àlìmọ̀ ọmọ ọlọ́mọ mi. ọmọdé ló ní Pasuma ọ̀hún dá o. ọmọ ọlọ́mọ mi. mo kábọ̀ sí ilé agbára bá a sẹ́kù. àìwò sọ̀rọ̀. wálé wálé ọmọdé ọdún lọ́rùn tó wéré ní ìsáìkò. àlìmọ̀. wọ́n ní ìgbọ́ máa ń ṣètò ìmúra pa ẹ wá ní mo bá rí ṣe lásìkò ìmúra pa ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá bọ́ọ̀sì ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá bọ́ọ̀sì. Kọ́pọ̀ sí agbára bá ẹ̀sẹ̀ ọ̀gbọ̀n. Wọ́n ní mo lọ́rùn kó wọ́n ní ní cycles. Wọ́n ní mo lọ́rùn máa ń ṣètò ìmúra pa. Wọ́n ní mo parí ṣe lásìkò ìmúra pa. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì. Ó ní ọmọ òun lọ. Bàrígà. Ọjọ́ máa ń lọ ọjọ́. Mo fẹ́ jíjú ọpẹ́, ẹ jẹ́ ká jíjú ọpẹ́ mo mọ̀yàn. Ọmọ òun lọ. Bàrígà. Ó ní ọmọ òun lọ ọjọ́. Mo rà dòdò dídò, wọ́n fọwọ́ dòdò kiri jáde-dò. Ó ti mọ̀ Ọmọ ọ́. òun lọ. Bàrígà. Ó ní ọmọ òun lọ ọjọ́. Ọ̀rọ̀ náà mú Jalili. Àyìndí Adé ẹ̀rọ Jalili ní oṣù. Ṣàmú àná mi, ọmọ èèyàn. Ọ̀rọ̀ náà mú Jalili. Ńlá Jalili òfin ọmọ ní tirẹ̀ ọdún ṣó. Ọmọ ní tirẹ̀ ọdún tirẹ̀ ṣeun Jalili. Ọ̀rọ̀ mú Jalili ìmú ṣó. Ọdẹ mi náà sọ pé kí láwọn. Tí èsì náà kò tètè tó. Ẹ máa sùn tí ń pọ̀. Ẹ̀yin lẹ mọ̀. Ọdẹ mi náà sọ pé kí láwọn lọ́jọ́ gbọ́dọ̀. Tí èsì náà kò tètè tó. Ilé kéńté kéńté o. Àdìbọ́lá. Ó mọ̀ Ìbàbá ká. àwọn iṣu gbọ̀ngàn. Àdúgbò sì fẹ́. Aládùúgbò lè wà. Àìmọye ara rẹ pẹ́. Ìsàmọ́sẹ̀ ọ̀dà tó. Ìwà ìmúlò gbàù gbàù. Ẹ ṣe. Àìmọye ara rẹ pẹ́tẹ̀. Ìsàmọ́sẹ̀ ọ̀dà tó lù mí láyé. Gbọ́ ara ń tẹ́gẹ́ o. Tí ó fi mú mi dà o. Kì í ṣara Adébíyì. Aláṣẹ di Crave. Ara ń tẹ́gẹ́ o. Tí ó fi mú kí n gbà o. Ara rẹ̀ ó táwọn àgbààgbà. Lórí Fújì ní ìlú Nàìjíríà. Èmi àtúndà àbò wá ní ìbọ̀jú bẹ́ẹ̀ lọ. Mo ṣe ní ẹ̀bá mi ìlà àrùjọ. Bóyá. Jàmbálà mẹ́fà mẹ́fà. Ọ̀rọ̀ rẹ̀ mú Jalili.
àní ẹ̀bá mi làǹdó ọ̀yà ẹ̀bá mi làǹdó ọ̀yà àní ẹ̀bá làǹdó ọ̀yà torí tó pàtó ẹ bá ṣe fẹ́ ni ẹ ṣàlàyé ṣùgbọ́n láwọn wà ká pé. Bàbá ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ tó. Wọ́n ṣe ṣáàṣì iye olóòjọba United dé Barcelona o pẹ̀lú Arsenal tó fẹ́ tó ní ọ̀nà. Wọ́n ṣe Man United dàbí pẹ̀lú ṣe Chelsea iye tún gbá lóòjọ Barcelona o pẹ̀lú Arsenal tó fẹ́ tó ní. Wọ́n jọ ń dàgú ní ìbéèrè bọ́dọ̀ orí ọ̀dọ̀. Ó ní ọ̀rọ̀ ìgbà kan. láti rí ní ìdè máa ṣèdájọ́ Tí ìfẹ́ máa jẹ́ sókè ìlú ìlú àgbègbè lọ. Ẹ má fi nù wọn, wọ́n wà jẹ́. Ẹ má fi ra wọn. Ẹyin tó ní ẹ máa fi nù wọn ó. Ẹ má fi ra wọn. Orúkọ gbogbo là ń jẹ́ làmú. Làmú là ń jẹ́. Làmú là ń jẹ́. lájọ́ làwọn. Kí ló ń jẹ́? Ọ̀sẹ̀ là ń jẹ́ nígbà. Kí ló ń jẹ́? Pàṣẹ lájọ́ nínú. Àmì kí ló ń jẹ́? Pàṣẹ lájọ́ nínú. Ẹlẹ́rìn ò gbọ́dọ̀ jẹ́ egungun. Ṣé mi? Nkárabàtà. Aláṣọ òbẹ̀rẹ̀ Akísà. Àbí? Àti Mìtì. Ẹlẹ́rìn ò gbọ́dọ̀ jẹ́ egungun. Ṣé mi? Aláṣọ òbẹ̀rẹ̀ Akísà. Àbí? Olóko tó bá aṣọ funfun àbùkù ó kí àbù. Wọ́n lójú owó ìbọn dáadáa. Dáadáa tó bá ṣiṣẹ́. Ọ̀rọ̀ iṣu sílé yé o. Ó máa dàbí òyà. Ìṣàbí àwọn àgbà ẹ̀kọ́ ìjọ. Ọ̀rọ̀ iṣu sílé yé o. Ó máa dàbí òyà. Ẹgbẹ́ bí òṣàbí káwọn dára lọ́wọ́. Ọ̀rọ̀ iṣu sílé yé o. Ọyá mẹ́rin à. Ẹ fura òṣàbí káwọn dára lọ́wọ́. Ẹ fura Kásímù. Ìgbé máa ń sùúrù. Ọyá mẹ́kíá. Gbogbo ìpele ṣútà ra mi. Àwọn tí ń sùúrù lé ìpele ṣútà wọn ṣe. Ó ní àdúgbò lọ́wọ́ jẹ́jẹ́ sóńtè. Èèyàn jẹ́jẹ́ mi ìsọ̀tẹ̀ o. Àwùsá ṣítà. Àwọn tí ìpele ṣútà wọn ṣe. Ọlọ́pẹ̀lẹ́ àrùbáká ọyìn ní àmẹ́dù. Oṣù àmẹ́dù mo ṣe bàbá tẹ̀sí lónìí. Àbọ̀lọ́rẹ̀. Ayọ̀lá bàbá tẹ̀sí ìlú mi. Nígbà ìṣekúnrúkún. Gbọ́n ó sì gbọ́nà ọdún kan. Ó sì kábọ̀ jù kan lọ. Bẹ̀rẹ̀ sí ìtàn lọ. Ó sì kábọ̀ jù kan lọ. Ojú àwọn mẹ́sàn-án ìpa ibẹ̀. Ó sì kábọ̀ jù kan lọ. Àlàbí Akẹ́wà ìtẹ́ káàsì. Ó sì kábọ̀ jù kan lọ. Àlàbí ìtẹ́ ògùnrùngùn. Ó sì kábọ̀ jù kan lọ. Ọmọ yàrá náà mi ní káàsì. Ó sì kábọ̀ jù kan lọ. Ọ̀yà mẹ́ẹ̀ẹ́dọ́sí. Ó sì kábọ̀ jù kan lọ. Ṣáyọ̀ fẹ́ èso wájú. Ó sì kábọ̀ jù kan lọ. Yọ̀ṣù ṣáyà mi. Ó sì kábọ̀ jù kan lọ. Ṣáyọ̀ fẹ́ èso wájú. Ó sì kábọ̀ jù kan lọ. Ó kí n gbọ́nà ọjọ́. Ó lè sì kábọ̀ jù kan Ojú lọ. àwọn Àlàbí ìlú Ó ti là. Ó sì kábọ̀ jù kan lọ. Òkè gbọ́nà ọjọ́. Ó sì kábọ̀ jù kan lọ. Ojú àwọn awébẹ̀ Àlejò ìlàsẹ̀. ó sì kábọ̀ jù kan lọ. Ọ̀nà ìsọ̀tò jẹ́jẹ́. Ó sì kábọ̀ jù kan lọ. Jẹ́jẹ́ sọ́tò gbogbo. Ó sì kábọ̀ jù kan lọ. Dọ́pì ìlú wa. Ó sì kábọ̀ jù kan Ojú lọ. àwọn Àlàbí ìlú. Ó sì kábọ̀ jù kan lọ. Aláǹtí kìíní jẹ tó kàn sẹ́yìn. Onímàmá ṣe kó ìpọ̀jù fún wa nìkan. Kìíní jẹ tó kàn sẹ́yìn. Ṣé kò pọ̀jù fún wa nìkan? Àbí káwọn ní ìkejì sí àwọn tí Reliable Club.
oṣù ayọ̀lá náwó ẹsẹ̀ alábíà kẹbàjẹ́ ògùnṣìta convention èèyàn tó ń dá ilé kan èèyàn tó ń dá ilé kan àwọn ọ̀rọ̀ ìwé ọ̀tá ní kí gbòòdò wa alùpùpù ní tó sọ pé nípa ọ̀sẹ̀ gbọ́ngàn. ọ̀tọ̀ náà ń ṣe ìyálé rí ọ̀hún síwájú ìmúra nígbà àṣọwájọ́ bàbá tó sí èyí tó jẹ́ pé wọ́n sọ èsì ayọ̀lá bàbá tó sí. ó bá ti jáde ìjọba òun ọ̀tá ní kí gbòòdò wa alùpùpù ní tó sọ pé nípa ọ̀sẹ̀ gbọ́ngàn. ọ̀tọ̀ náà ń ṣe ìyálé rí ọ̀hún síwájú ìmúra nígbà àṣọwájọ́ èyí tó jẹ́ pé wọ́n sọ èsì ọ̀hún ó bá ti jáde ìjọba ayé ti pàṣẹ pàṣẹ tó lú ẹgẹ. ayé ti pàṣẹ pàṣẹ tó lú ẹgẹ. ayé ti pàṣẹ pàṣẹ tó lú ẹgẹ. wọ́n ti pàṣẹ pàṣẹ tó lú ẹgẹ. ìwé lẹ́ni àti ìpínlẹ̀ ẹ̀dá pàṣẹ lè wọ́n tábí sọ̀rọ̀ ẹ̀dá yọ̀ o. ayé ti pàṣẹ pàṣẹ tó lú ẹgẹ. ayé ti pàṣẹ mi bẹ́ẹ̀rù ẹ̀gá. Olúwaga. ayé ti pàṣẹ mi bẹ́ẹ̀rù ẹ̀gá. Olúwaga pàṣẹ. ayé ti pàṣẹ mi bẹ́ẹ̀rù ẹ̀gá. Olúwaga. ayé ti pàṣẹ mi bẹ́ẹ̀rù ẹ̀gá. Oṣù. èmi lẹni láti mú láàdá. Lóòótọ́. èmi lẹni láti sọ̀rọ̀ ẹ̀dá. Ọmọ pẹ́ o. ayé ti pàṣẹ mi bẹ́ẹ̀rù ẹ̀gá. Goodness and mercy ṣàbẹ̀ lójú o. Oṣù mọ̀nì Jesus. Oṣù lọ́kì fún ìbọ̀lá. Ẹgbọ́n ti kọ́ tó jẹ́jọ́ ẹ̀mí o. Oṣù lọ́kì fún bọ́lá. Oṣù ní ìmọ̀nì. Lọ́kì fún bọ́lá lórí tiẹ̀. Ọlọ́run á gbé ẹ̀dá. Wà á dé bẹ́ẹ̀. Wà á dé ilé. Wà á pọpẹ́. Wà á gbowó. Lọ́kì fún bọ́lá àmúṣe. Oṣù dìmọ́nì. Alùbáríkà. Ó ti wọṣẹ́ ẹ̀nìyẹn. Àti fẹ́nu alùbáríkà. Àti fi pè ẹ́. Wà á dé ilé. Wà á pọpẹ́. Tó bá wá dé bẹ́ẹ̀. Má gbàgbé àwọn ọmọ àdúgbò rẹ̀ bá zó. Lọ́kì fún bọ́lá. Oṣù mọ́nì ìlú fún bọ́lá. Èmi làlá ti dààmú nípa òun. ilé mi sábà ṣe. ilé wọn dàrú sábà ṣe. èrè bàbá. ṣùgbọ́n àtúbọ̀ láti ilé ìsọ̀kan rẹ̀ sílẹ̀ ọmọ ẹ̀rọ náà bí òṣèlú bá sí ọ. ogun ìgbàlá bí wọ́n dé lọ́wọ́ ó sílẹ̀ aládé nígbà àtúbọ̀tì ní gbígbà ní òwe oṣù kúrò oṣù ọtọ́jú ní ara ọmọdé sílẹ̀ ọ̀hún ìkọ̀rọ̀ sí ẹ̀ka ṣe bẹ́ẹ̀ ìjọba ìjọba ohun bàbá ó ṣe é fẹ́ ìkọ́dọ̀ sẹ́rẹ́ náà àníjẹ́ lórí òṣùpá ṣáàtì yóò fi ó máa gbẹ́tọ̀ òkú bẹ́lẹ̀ òògùn ṣe táwọn yóò ṣe ọ̀fọ́dún láti ẹjọ́ ìrọ̀lẹ́ bá sílẹ̀ ẹni bá ṣe rẹ̀ fún mi rà sọ́kùn láti pa lọ́gọ́ sẹ́fẹ̀ yìí rà sọ́kùn òkùnrin àwọn òṣèlú ẹ̀sẹ̀ ilé wá sí òyìnbó ẹni bá ṣe rẹ̀ fún mi rà sí ẹjọ́ ìpínlẹ̀ ṣe é fẹ́ pẹ́kúrà sílẹ̀ fún ọ̀nà ìjọba àṣẹlẹ̀ ẹjẹ́ ń pọ́ǹkà lé ojúmọ́ campus magbọ́lẹ̀ kan ẹjẹ́ ń pọ́ǹkà lé ojúmọ́ ìgbà tó bẹ̀rẹ̀ ìwé ìbójúmọ́ ọba ṣeré fún mi lọ́dà ṣe alábí ẹsẹ̀ ọ̀rọ̀ kan kò tán síbẹ̀ ẹsẹ̀ ooo ẹkúnlẹ̀ kò tán síbẹ̀ sílẹ̀ máa ń lọ sílẹ̀ máa ń lọ ṣe ọmọ yàwó olómi yàwó olómi yàwó olómi ó bá yọ ìjọ ojú ní ìbòjòjì ẹwọ ní ìbòjòjì orí oko mi wọn dájọ ìjọba sọfún orí oko mi wọn dájọ ó bẹ̀rẹ̀ wá sí ẹgbẹ̀rẹ̀ sáré sọ̀tọ̀ ọlọ́kàn àfọ̀dọ́gbọ̀n ìgbọ̀nù ó ṣe bá ṣe ìwà ìgbọ̀ ìgbà sí bá ṣe ìwà ìṣọ̀
ọjọ́ máa wé gbé ṣé orí ti rẹ́ tí wọ́n dà so sáìdì òun padà rí o ti wà níbẹ̀ ṣùgbọ́n o ṣe pèsè Jerusalem òun padà rí o ṣù àìmọ́ ni pàṣẹ ló pèsè dàgbẹ́ olórí mọ̀ ń jẹ́ ẹ̀rọ ìgbà fẹ́mi tó bí ẹbí bíbí ó káyọ̀ fẹ́ ìmúra ọ̀ ó dẹ̀ ṣe ìlẹ́rù mọ́ndé ó ṣe mọ́ndé àmì ìlà fẹ́mọ́ onílé sọ̀rọ̀ gbogbo òwò ṣọ́gbọ́ ẹgbẹ́ jìnnì jáde òwò tọ́jú tòsí ọ̀rẹ́ ìmú alágbó owó sí ìdí jẹ́ lógún ó ṣe olùgbọ́ àìdí ìrìnàjò ìbálẹ̀ fẹ́ sáà ìwòsàn mẹ́sàn ó ṣe yẹmí síbà fún kánà ó ṣe síbà tọ́jú ìdílé ilẹ̀ lọ́ra àgbẹ̀ òṣèlú sáyẹ ní fún kánà wọ̀nyí ọmọ ìsirẹ̀ fún kánà òṣèlú ẹni ọlọ́jìnà ìsirẹ̀ yẹmí fún kánà òṣèlú ọmọ sá yọ̀ọ̀mí yé síbà yọ̀ọ̀mí yé lásìkò. Bosiana ọdún ọ̀ṣẹ́ ló dúpẹ́ ọ̀pọ̀sí ìwòsàn ọlọ́pọ̀sí ọ̀ṣẹ́ bẹ́tọ̀ ọ̀sìn bá ọmọkà ọ̀ ẹ̀fẹ̀ náà tẹ́fẹ̀ ẹ̀mọ̀ àwòsàn ọ̀s ẹ̀jẹ̀ torí ọlọ́run jí bá láwọn òfò gìrìgìrì lórí pàṣẹ ìdílé bí o fẹ́ wàhálà dé sẹ́fẹ̀ fún káńsì wo ṣíṣí ẹ̀bá jù ní jáde ìwọ̀n ọ̀jọ́ dúró ẹ má dàgbà sí ọlọ́run òògùn ló ṣe mọ̀ pé mi ni mo gbà lójú orí sí wọn. ẹ má dàgbà sí lẹ́gbẹ̀ẹ́ kàlà mo fún mi o èmi mo gba ọ̀gá sí àlejò ọ̀ṣọ́ gbẹ̀gbẹ̀ ẹ̀kúlẹ̀ ṣé ìfẹ́ ìsílẹ̀ ọ̀dọ́ ṣé pẹ́ sílẹ̀ fún ẹ̀ náà pẹ̀ ìkúlẹ̀ àlejò. Mo ṣe Pasuma Alabi Ajíbọ́lá Pasuma mọ̀ọ́dẹ̀ ṣe Ajíbọ́lá mi Pasuma ọ̀rọ̀ bọ̀ kí mo Pasuma Ajíbọ́lá mi Pasuma ọ̀rọ̀ bọ̀ kí mo Pasuma Ajíbọ́lá mi wọ́n fẹ́ mi ṣe bọ̀ o bàbá wa sí láti ní àwọn bọ́ǹgbẹ̀ ká ṣe o bí ọdún ọdún lókè ìpele òkun ọ̀la o Pasuma àjùwà látàyé alálùmọ́lẹ̀ ìdánwò náà bí ìtòdè o Paso ìdánwò náà bí ìtòdè ìdánwò náà bí ìtòdè ṣíṣí ìwé òṣèlú ìwé Sicilia mi o ṣe Kalisa mi nà Kalisa ló nà Kalisa ló nà. Kò ṣe Kalisa ló ṣe bọ̀ ọ̀bọ̀ kò ṣe o bí ọdún ọdún lókè o abẹ́rẹ́ ìdè lókè o ìyọ̀ǹdàdé o sì rí alámi oṣù ìdí tó lùkún bí káàrà sí ojú mẹ́pọ̀ sẹ́lẹ̀. ọ̀pẹ̀lẹ́gbẹ̀ Paso Palu bambe káàrà sí ojú mẹ́pọ̀ sẹ́lẹ̀ ogun láyé wá sí ìwé lóṣù bọ̀ àwọn bọ́ǹbù ká ṣe o ó ṣe òsìrí aládé adé omi ó ṣe òsìrí ní ṣe ó ṣe òsìrí aládé ara ó ṣe òsìrí aládé ó ṣe òsìrí aládé ó ṣe òsìrí ó yá ibi tọ́lá yín dé kò ní bá kú síbẹ̀ o. àwọn rotí mi àwọn bá jí mi àwọn tó bá jí mi ó ṣe bọ̀ yóò àwọn tó bá jí mi ó ṣe àwọn kàrà ó bàbí yé kàrà bàbí yé. àwọn bá jí mi ó ṣe ìgbà kú kalẹ̀ níbẹ̀ yẹn ṣe ìgbà olórí ikú kí lè jẹ́ olórí ọkọ kí lè jẹ́
àbúrò Alábí Pasuma o. Ẹ má mà ná o, ẹ má mà ká o. Ṣé mi ni bámbé kárí o, àbí sọ́dún tó mú sọ. Ṣùgbọ́n ilé yá àsìkò yàn ti dé. Bàbá jù mí. Iná wọlé. Ìgbà yìí lọ́la kò ṣe tọ́sí. Lórí ikọ̀ mi tó sì mi mú gbàgbọ́ kan tó. Bàbá ọlọ́pàá fit kẹrẹrẹ. Olùmídé mẹ́lẹ́dì ni èèyàn mi ní. Ó ṣe Kalista. Wọ́n máa ń sáwó bọ́ńdé káyàrá sí i. Àwòtá Ajíbọ́lá. Àdìyó bí tó ìyá ara wa ní. Ọba Jimmy onílé yamiyami. Ọba Jimmy onílé yamiyami. Ọba Jimmy onílé yamiyami. Onílé yamiyami. Life crown ló gbé ń pawó wálé tó gbé ń jẹ mọ́ni. Èrè tó bá ń lọ sí tìrẹ ò tẹ́ bá wọ mọ́tò. Èèyàn tó ń bọ̀ látójú ẹlẹ́gbà tẹ́ bá wọ mọ́tò. Ẹ̀bọ̀lẹ̀ ládé nìyí o, ẹ̀bẹ̀rẹ̀ number 1 opposite tipako ẹlẹ́jà onílé yamiyami. Ọba Jimmy onílé yamiyami. Àní tí wọn náà bá ń gbádùn pé ìlọ bá rọ̀bù. Ẹbẹ̀ bí o, àwọn òṣùpá mi sáàyìdì, àwọn sálàlà, àwọn tí bọ́m̀bé káàrà sí ìyọ̀ǹda àbútó sọ́dún. Ẹbù pálẹ̀ mọ́ ẹ̀ní tàbí ti gbówó. Jíbọ́lá ṣe ti ṣẹ́kù. Ó ṣe fọ́lá bíbí báyà fún wa. Ààrẹ mú mi káàsì mi. Ọmọ mi Abísọ́dún Paso Raidon àsìkò rí Raidon.